ìwọ gangan làdìjú. Agbẹ́rẹ́ kárí ayé, ọba inú ròde, orúmọ ọkàn gbogbo ènìyàn. Kábíyèsí o, ojúbà lọ́ba ńlá, òyìnkì ní kí ọba ìlú. Mo yíká ọ̀tún o, mo rí amọ́lẹ̀ pátápátá. Ọba mi òkè tó fi gbogbo ayé ṣàkójì ìtìsẹ̀. Ọlọ́run àìkú o, ọlọ́run àìsá o, ọlọ́run àdìbàjẹ́ o, ọlọ́run ọ̀tún o, ọ̀tún lọ́jọ́ gbogbo, ọlọ́run àwímáyẹ̀, ọlọ́run àwímáyẹ̀ o, tó fi mímọ́ bora bí aṣọ funfun bálá. Ọlọ́run mi o, ọlọ́run ò bẹ̀ o, gbogbo àwọn tó bá ṣàmì tí àánú gbé wọn dìde nínú ọdún yìí o, kí wọ́n rí ojú rere gbà nínú ọdún yìí o. Ó ti dáa fún